mo kí gbogbo ọmọ kóòtù òjíire pátápátá nílé àti lókè òkun ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ọmọ aládé ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí bó ṣe ń lọ ní ilẹ̀ kóòtù òjíire bó ṣe ń lọ ní ilẹ̀ nàìjíríà òun ni mo mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ wo bó ṣe ń ṣẹlẹ̀ o kẹ́yìn náà tún lè bá wa sẹ́ǹdì ẹ̀ sáwọn èèyàn yín láti pe àkíyèsí wọn sí pé bó ṣe ń lọ rèé o ẹ̀yin èèyàn mi ẹ bá mi wo fídíò yìí. Nigeria government ẹ̀yin mo bá nọ̀rọ̀ báyìí o Nigeria government iná ilé lọmọ ẹranko yín máa yágbẹ̀yìn o Ọlọ́run iná ilé lọmọ ẹranko yín máa yágbẹ̀yìn tiwa lẹ́yìn máa padà ṣe gbogbo oúnjẹ tọlọ́run bí ògo bá ń jẹ́ ti tọlọ́run tiwa lẹ́sìn máa padà ṣe Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ kí ló dé tẹ́ ṣe ń fún ọmọ Yorùbá ní bódídí ṣan brother mi Shakira sis ẹ káàbọ̀ good evening brother mi Nigeria government kí ló tẹ́ fún ọmọ Yorùbá ní bódídí ṣan ẹ wò ẹni bá sọ yí pé kí ìran Yorùbá kó má kó nínú oko ẹrú ẹni bá ní kí ìran Yorùbá àwọn ọ̀ràn mi ọmọ Yorùbá ẹni bá ní kó má kó nínú kó má gba òmìnira ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá ó ṣe máa rí nìyẹn ẹni bá pè tó bó pète pèrò pé ọmọ Yorùbá ò ní kó nínú oko ẹrú o ọmọ Yorùbá ò ní gbòmìnira wọn o ẹ̀jẹ̀ bó ṣe ọkùnrin ni bó ṣe obìnrin ni bó ṣe ọmọdé ni bó ṣe àgbà ni bó ṣe onílé ni bó ṣe àlejò ni bó jẹ́ aláwọ̀ funfun ni bó jẹ́ aláwọ̀ dúdú ni o gbogbo ẹni tó bá ń sọ pé kí ìran Yorùbá kó má gbòmìnira ẹ̀jẹ̀ gbogbo bá ń jẹ́ ti tọlọ́run ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni bọ́lọ́run ṣe máa ṣe nìyẹn ẹ̀yin ìran mi ẹ̀yin ọmọ Yorùbá a gbọ́dọ̀ kó nínú Nàìjíríà ni o kíákíá báyìí a gbọ́dọ̀ kó nínú Nàìjíríà ni torí àwọn Fúlàní darandaran àwọn Fúlàní darandaran àwọn Fúlàní darandaran tó ń pera wọn ní darandaran yìí wọn bá mú ní ṣeré o wàláhì wọn bá mú ní ṣeéṣe Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni wọ́n ní agbára ju Tinubu lọ Tinubu kò ká wọn ẹnu Tinubu kò ká wọn wọ́n lágbára ju Tinubu lọ Tinubu ń fi láì fàwọn ọmọ Yorùbá ọmọ Nàìjíríà ó fi láì fún wọn gbá géèmù ni ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ Tinubu ń fi láì fàwọn ọmọ Yorùbá àwọn ọmọ Nàìjíríà generally ó fi láì fún wọn gbá géèmù ni àwọn Fúlàní yìí wọ́n ní àwọn ọ̀gá wọ́n náwọn tó ń control wọn tó jẹ́ pé ẹnu Tinubu kò ká wọn Tinubu ò lè ṣe nǹkan kan fún wọn kó pa gbogbo ọmọ Nàìjíríà tán Tinubu ò lè ṣe nǹkan kan bàbá Tinubu ò lè ṣe nǹkan kan Nigeria government ò lè ṣe nǹkan kan nígbà tí bàbá Tinubu tiẹ̀ sì lè tí ò ti lè ṣe nǹkan kí ni ọ̀gá sójà ọ̀gá ọlọ́pàá wọ́n ń wọ army barrack lọ́wọ́ ló ń pa ọlọ́pàá kò sí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ń pa ọba kò sí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ń pa ìjòyè kò sí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ń gba àwọn politician wọ́n ń gba ransom lọ́wọ́ wọn kò sí nǹkan tó ṣẹlẹ̀ so bàbá Bọ́lá Ahmed Tinubu tó wà bẹ́ẹ̀ ẹnu wọn ò ká àwọn tó tún ju bàbá Bọ́lá Ahmed Tinubu tó jù wọn lọ àwọn ni wọ́n ń control àwọn Fúlàní darandaran tó ń pera wọn ní darandaran yìí ilẹ̀ wa ló fẹ́ gba gbogbo nǹkan àlùmọ́nì wa ló wọ̀ wọ́n lójú bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ fẹ́ gba ilẹ̀ wa àwọn France wà ń bẹ̀ Macron ọmọkan lójú yogoro bí ẹ̀pọ̀ lọ́mọkan yẹn Macron wà ń bẹ̀ United Kingdom wà ń bẹ̀ àwọn West wà ń bẹ̀ United States náà wà ń bẹ̀ nínú àwọn tó rán Fúlàní wá àwọn lọ́rọ̀ àwọn Fúlàní ò dédé máa wá àwọn Fúlàní tó rán wá yìí kì í ṣe àwọn Fúlàní Nàìjíríà ló pọ̀ jù táwọn ti Nàìjíríà náà ń ṣèbàjẹ́ o ṣùgbọ́n àwọn ajagunbalẹ̀ làwọn tó rán wá yìí bẹ́ẹ̀ ni ilẹ̀ wa ló fẹ́ gbà agbára bàbá Tinubu gbọ́ òka ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ kí gbogbo aká darapọ̀ kẹ́nu wá ṣèkan ẹ support Yorùbá nation ẹ kó Nàìjíríà ò lè ṣe nǹkan kan fún yín ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ní àǹfààní kankan nínú Nàìjíríà ẹ má jẹ́ kí Nàìjíríà pa yín ẹ má jẹ́ kí Nàìjíríà pa yín ẹ má jẹ́ kí Nàìjíríà pa wá ẹṣin tí ò gbọ́n ló ń kú sójú ọtí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ ká kúrò ẹ wá àwòkẹ́ lè mọ̀ pé mi ò parọ́ àwọn France ní ọwọ́ nínú gbogbo ìbàjẹ́ gbogbo pípa gbogbo killing wọ́n náwó ń bẹ̀ ẹ wá ẹ jẹ́ kí wá play video yìí fún yín ká ẹ lè mọ̀ pé àwọn France ó wà ń bẹ̀. So the message to be relayed to the French authorities wherever they are in France that Nigeria is indeed a sovereign country and as such any form or attempt to compromise our territorial integrity will be resisted wholeheartedly. At this point, I want to stress, Nigeria was not colonized by France. Therefore, they have no business for me to toy with our lives here. We are aware that some vested interest was not happy with the gains made by the Nigerian government and especially our dear President Muhammad Buhari in the fight against terrorism. As such, they began providing logistic support under a cover called humanitarian water. Àwọn ló ń fún wọn ní ìbọn àwọn France àwọn ló ń fún àwọn ló ń gbébọn fún wọn àwọn ló ń fún àwọn Fúlàní yìí ní ìbọn
àwọn ni àwọn lọ́wọ́ nínú pípa ènìyàn tó wá ń pààyàn nílẹ̀ Yorùbá. To the Boko Haram fighters. They also assume the role of the mouthpiece of the Boko Haram terrorist group. They use their state medium to promote their nefarious activities and to give them the needed psychological boost, claiming human rights for people that have been raised trying to kill fellow Nigerians by them. The movement against slavery and terrorism wishes to state categorically and on unequivocal terms that France is indeed responsible for the resurgence of Boko Haram attacks in Nigeria. The movement against slavery and terrorism wishes to inform the president of France, Emmanuel Macron, that the world is indeed watching closely, and we, especially Nigerians, are also watching very closely. And should the French authorities not halt the spread of terrorism in Nigeria, the day of reckoning is indeed near. And very, very near. We are also aware that the actions of France are hinged on economic benefits, given the avalanche of economic resources in northeast Nigeria, particularly the Lake Chad Basin region. This is indeed an attempt at recolonization. What did I say? It is another attempt at recolonization by France. After we have been colonized by Britain, we are not under France, and we will not allow for France to come and colonize us again. Àwọn France náà tó fẹ́ colonize wa ni o, recolonize. Rí tí bàbá Tinubu tó bá ń lọ sí France, tó máa gbé coat tó oversize coat, tó máa gbélé wọn lọ́rùn, tó máa rìn bí kọ́ọ́lú, tó máa káwọ́ sẹ́yìn bí àtọ̀ọ́lé, tó ń ṣọmọ ọ̀dọ̀, tó ń ṣe bọ̀yìbọ̀yì fún Emmanuel Macron. Àwọn France náà, àwọn ló rán àwọn Fúlàní wá o. Àwọn náà wà lára àwọn tó rán àwọn Fúlàní wá. Ilẹ̀ wa ló fẹ́ gbà o. By violence, which by all standard is quarrel and won't stand the test of time, because Nigerians will resist every move with passion. Let me pause here and give you one statistics. In March 2008, listen to this quote and please put it on record and on your medium. Without Africa, France will slide down into the rank of 23rd power of the world. That is, quote and unquote, former French President Jacques Chirac. Another quote and unquote, without Africa, France will have no history in the 21st century, by Francois Mitterrand. This was a prophecy given in 1957. Now, I want to digress a little bit. In 14 African countries are obliged by France through the colonial pact to put 85% of their reserves in the central bank of France. That is not enough for them. Under the French Ministry of Finance, in 2014, Togo and another 13 other African countries still have to pay the colonial debt, which they do not owe to France. African leaders who refuse to pay are either killed or victims of coup d'etat, and those who obey this. Bàbá Tinubu kò fẹ́ kó pa òun ní àní kó pa wọ́n o, àní kó pa wọ́n torí ẹ̀ ló ṣe fi láìfọ agbá géèmù o ní Nàìjíríà o, nílẹ̀ Yorùbá torí ẹ̀ ló ṣe fi láìfọ agbá géèmù kò kọ́ bàbá Tinubu o. France náwó nínú pípa ìpànìyàn yìí o, àwọn British náwó nínú ìpànìyàn yìí o, àwọn France náà lọ fún wọn ní ìbọn o pé kó máa pa wọ́n o, tó kó máa pa wá torí ilẹ̀ torí nǹkan àwọn mineral resources wa nílẹ̀ Yorùbá o. Oppressive conditions are supported and rewarded with a lifetime rulership and not leadership of their people. This strangulating colonial system offers France, please put it on record, a cash of about 500 billion US dollars. I mean 500 billion US dollars year in, year out, which they now in turn use to purchase weapons of destruction for fellow Africans and especially Nigerians, for us to begin to kill one another. This is unacceptable to us. It is no longer tolerable. We will not accept it. Yes. And in the case for Nigerians to kill Nigerians, we say no to this. We say no. You cannot continue to use money from Africa to buy weapons, arms and ammunition for Nigerians and other African countries to kill themselves. We say no. I said we say no. We say no. We say no. Our movement against slavery is also calling on United Nations to investigate the role of France in the spread of terrorism in Nigeria and the whole of Africa. France must also stop the sale of arms and ammunition to the Boko Haram terrorist groups in the interest of peace and tranquility. That is what we need for us to progress and succeed. This is on the heels that the bulk of the French NGOs operating in Northeast Nigeria are carrying out espionage activities and passing the same to the leadership of the Boko Haram terrorist groups on the instruction of French authorities because of their business interests. In the business of selling arms and ammunition to Nigerians to kill Nigerians. The movement against slavery and terrorism is indeed saying enough is enough. Enough is enough. Enough is enough. And France
must stop the distasteful support it has been extended to the Boko Haram terrorist group in Nigeria, which is aimed at making Nigeria erupt in flames. And Nigeria will not erupt in flames. Instead, France will erupt in flames. Ṣé rí wípé àwọn France àwọn tó wà lẹ́yìn pípa èèyàn nílẹ̀ Yorùbá yìí wọ́n pọ̀ gan o. Àwọn British wà ńbẹ̀, France wà ńbẹ̀, USA wà ńbẹ̀, wọ́n pọ̀ o. Wọ́n ní bí kú ilé ò parí tòde ò tó bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn àgbààgbà àwọn politician wa yìí àwọn náà náwó ńbẹ̀ o. Wọ́n mọ ohun tó ń ṣe o. Àwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àwa ni ká jára wa o. Ẹ̀yin ẹ wo Ibrahim Traoré nísìn, Ibrahim Traoré ní Burkina Faso. Nígbà tó lé ṣé ti rí Macron yẹn bá bá olè ní president wọn ní France bá bá olè ní mà yẹn nígbà tí tó ń colonize wọn ní Burkina Faso àwọn Captain Ibrahim Traoré kó tó di pé ó lé France nígbà yẹn àwọn France yẹn Macron ó máa ń fún Burkina Faso ní $18 billion $18 billion ló máa ń fún wọn ní every year torí gold wọn tó mine ní àwọn France ni wọ́n mọ̀ pé France tó colonize wọn ní Burkina Faso French lọ sọ bẹ́ẹ̀ so president France ó máa wá fún àwọn Burkina Faso ní $18 billion ló máa ń fún wọn ní ọdọọdún ní ọdún kan ló máa ń fún wọn pẹ̀lú àwọn mineral resources wọn tó ń wà àwọn gold wọn tó ń wà ṣùgbọ́n nígbà tí president Burkina Faso tó ti lé wọn ní France tó ti lé àwọn France tó ti lé president Emmanuel Macron tó ti lé every month ni wọ́n rí $18 billion ìgbà tó ti mine gold wọn fúnra ara wọn tí àwọn Burkina Faso tó ti mine gold wọn fúnra ara wọn every month owó tí Emmanuel Macron tó ń fún wọn ní ọdún kan $18 billion tó ń fún wọn ní ọdún kan àwọn wá rí ní 1 month àwọn rí $18 billion yẹn àwọn ni wọ́n rí ní oṣù kan ṣé nǹkan tí mo sọ yé yín $18 billion ní president France tó máa ń fún wọn ní Burkina Faso ní every year $18 billion ṣùgbọ́n gbà tí wọ́n lé wọ́n sọ pé àwọn ò fẹ́ mọ́ kó má colonize àwọn lè dá dúró àwọn ò kéré jù àwọn lè dá dúró Ọlọ́run fún àwọn ní nǹkan lọ́ra àwọn mineral resources àwọn nínú ìlú àwọn fẹ́ máa mójútó ọrọ̀ ajé àwọn fúnra ara wọn tó dẹ̀ ti ń ṣe nǹkan tó dá ní ìsìn wọ́n tún wo fídíò kan lánàá wọ́n tún ti ń ṣe cement fúnra ara wọn wọ́n ń ṣe puree tomato wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan wọ́n ti ń ṣe kọ̀ǹpútà wọ́n ti ń ṣe fóònù wọ́n ti ń ṣe oríṣiríṣi iṣẹ́ ti wà fáwọn ọmọ ìlú wọ́n ti ń fáwọn ọmọ ìlú lówó oúnjẹ àwọn students ti ń gba grant wọ́n ti ń gba loan àwọn tí ń tọ́jú àwọn arúgbó wọn wọ́n ti ń fún oníṣẹ́ benefit torí wípé wọ́n ti ń dá ṣe ọrọ̀ ajé wọ́n ti ń lo ọrọ̀ ajé wọn fún ara wọn kì í ṣe France ni ó ń colonize wọn mọ́ wọ́n ti lé France owó tí France ń fún wọn láàrin ọdún kan $18 billion tí France máa ń fún wọn láàrin ọdún kan àwọn wá ń rí láàrin oṣù kan $18 billion yẹn wọ́n wá ń rí láàrin oṣù kan torí wọ́n ti ń mine gold wọn fún ara wọn torí pé wọ́n ti Burkina Faso wọn ò dẹ̀ nílàjì nǹkan tí àwa ní Nàìjíríà even nílẹ̀ Yorùbá wa fún ara wa 34 mineral resources lá ní nílẹ̀ Yorùbá wa gbogbo mineral resources lá nílẹ̀ Yorùbá ó jẹ́ 34 ọmọ ẹlẹ́ran wá ń jẹgun ọmọ aláṣọ wá ń wà kísà wọn ò jẹ́ ká rí lò tí àwọn tó jẹ́ olórí wa àwọn bàbá wa àwọn politician wa àwọn ọba wa àwọn leaders and leaders wa tó bá ti kó gbogbo ẹ̀ mọ́ra wọn brother mi Koiki ẹ káàbọ̀ ṣe dáadáa lẹ́dẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gun akúsí mi nù Ọláwọ̀yìn Táíwò ẹ ṣé mo dúpẹ́ sísà mi Ẹdúnjọbí Táíwò ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ mà so àwọn 34 mineral resources lá ní nílẹ̀ Yorùbá wa wọn ò jẹ́ kí á jẹ àwọn youth wa wọ́n wà jobless wọ́n jẹ́ káwọn youth wa kó wà useless kò síṣẹ́ wọn pèsè iṣẹ́ fún wọn ní Burkina Faso ní ìsìn àwọn teenager àwọn youth wọ́n ti ń ṣiṣẹ́ iṣẹ́ ti wà mo rí báyìí ni mo rí wọ́n ti ń ṣe kọ̀ǹpútà wọ́n ti ń ṣe fóònù nínú ìlú wọn wọ́n ti ń ṣe cement mi kàn fẹ́ kí fídíò pọ̀ ni mo níyẹn náà lọ́wọ́ wọ́n ti ń ṣe cement wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan nínú ìlú wọn wọ́n ti ń fún àwọn ọmọ wọn níṣẹ́ wọ́n ti lé France lọ wọ́n ní àwọn lè dá ṣe ọrọ̀ ajé àwọn lè dá ṣe ìjọba wọ́n ti ń lé lọ wọ́n ti lé France lọ ó lè wàá fún wọn ní $18 billion wàá fún France ní ọdún kan wàá dẹ̀ máa wọ àwọn gold wọn lọ àwọn ní ìsìngbà táwọn ti ń ṣe gbogbo nǹkan fún ara wọn àwọn wá rí $18 billion yẹn wọ́n rí láàrin oṣù kan ọmọ yìí gan wọ́n ní ó má gbọ́n wọ́n ní ó má kú kí ni ò bá kábí kí n ṣàgbọ̀ bàbá Tinubu á dẹ̀ máa gbé ọwọ́ kó sí oversize kóòtù èmi ò mẹ́ni tó fún ní kóòtù tó jù lọ ṣé àwọn tó gbé kóòtù sí bàbá Tinubu lọ́rùn ṣé wọ́n sọ pé kóòtù yẹn jù wọ́n lọ ni
wọ́n wá dàbí figure one nínú kóòtù oversize coat wọ́n á gbé sí wọn lọ́rùn wọ́n wá káwọ́ sẹ́yìn bí àtọ̀lé wọ́n á máa tẹ̀lé Macron káàkiri wọ́n á máa ṣe pọ́pẹ́ẹ̀tì fún Macron ọmọ inú wọn ẹgbẹ́ Ṣèyí Tinubu kí ló dé torí Ọlọ́run Joanna àwa Yorùbá nation náà yóò gba òmìnira wa lágbára Ọlọ́run a máa gbà ó ti di dandan a máa gbà gbogbo ẹni tó bá sọ pé gbogbo ẹni tá bí nínú obìnrin tàbí tó fi ọ̀bẹ gbé jáde níkùn tó wà ní gúúsù àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn lórígun mẹ́rin gbogbo àgbáyé yìí ó ṣọkùnrin ni ó ṣobìnrin ni ó ṣọmọdé ni ó ṣàgbà ni ó ṣòyìnbó ni ó ṣaláwọ̀ dúdú ni tó bá sọ pé ká má bọ́ kó nínú oko ẹrú yìí tó bá ní ká má gba òmìnira wa nílẹ̀ Yorùbá yìí ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni gbogbo oúnjẹ tọlọ́run ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá òmìnira Yorùbá yìí kò ní ṣojú onítọ̀hún ẹ̀yìn ẹ̀ láti máa gbà torí pé ẹ̀yìn òkú la ti ń jàkàrà ẹ̀yìn onítọ̀hún láti máa gba òmìnira wa Adéyanjú Matthew Adéwọlé ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan thank you so much Yakubu Kọ́láwọlé ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ ẹgbẹ́ ṣe àkẹjọkọ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé tí mo fìwé pè yín tẹ wá ẹ ṣé thank you so much. bẹ́ẹ̀ni Ibrahim Traoré lé wọn ó ti di 18 times tó ti fẹ́ pa Ibrahim Traoré báyìí nísìn àwọn France dẹ̀ ló wà lẹ́yìn ẹ̀ torí àwọn British náà oúnjẹ nínú ọrọ̀ ajé wọn USA náà jẹ nínú ọrọ̀ ajé wọn bẹ́ẹ̀ni ó dúró tán ni ó dúró fún àwọn ọmọ ìlú ẹ̀ ni ó ní kò sí nǹkan kan ẹ máa lọ àwọn òní ìdíyín mọ́ gbogbo ara ń ta France báyìí nísìn mo ní ọ̀rẹ́ kan ní France náà ó sọ pé gbogbo nǹkan wá wọn burúkú torí pé wọn ò rí wọn mílìkì mọ́ ní wọn ò rí wọn jẹ mọ́ ní Burkina Faso kí ló táwa náà ṣe lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n dẹ̀ máa pe Nàìjíríà ní giant of Africa ẹ ṣe giant of Africa o giant of ant ẹ mọ kòkòrò tó kéré jù yẹn giant wọn ni giant of ant ní ẹ ṣe giant of Africa kí ló dé ìka ní Nigeria government wọ́n mọ̀ máa fi yàyí jẹ wá náà wọ́n mọ̀ máa fi yàyí jẹ wá bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ewu ń bẹ lóko ló ń gẹ o ewu ń bẹ lóko ló ń gẹ fúnra ewu ni àsìkò Ọlọ́run Ọlọ́run gbalẹ̀ Yorùbá yìí fún wa ó máa ń dùn mí ní Ọlọ́run ó máa ń dùn mí ní Ọlọ́run gbalẹ̀ Yorùbá yìí fún wa àsìkò tíjó máa yẹ wá ọmọ Yorùbá àsìkò tíjó máa yẹ wá òun ní kẹjẹ ká jó ẹ jẹ́ ká jó ijó yìí lásìkò tí ijó yìí máa yẹ wá ẹ jẹ́ ká jó kó lè yẹ wá Ọlọ́run ọba ó dá o dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí Ọlọ́run má jẹ́ kó já sí orí ìran Yorùbá o má jẹ́ kí dùgbẹ̀dùgbẹ̀ ń bọ̀ jẹ́ kí n sẹ́ẹ̀tì ṣé YouTube mi ń sọ̀rọ̀ ṣá lórí last week tí mo ṣe program yẹn kò sọ̀rọ̀ dáadáa ń bọ̀ ẹ má bínú kò sọ̀rọ̀ dáadáa last week yẹn ní mọ̀ nǹkan tó dé ẹ má bínú ó dàbí pé mi ò plug in kankan last week yẹn ni so kò sọ̀rọ̀ dáadáa ní last week yẹn. dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí Ọlọ́run ò ní jẹ́ kó jálẹ̀ ọmọ Yorùbá lórí o ẹ lọ wo bí wọ́n ṣe ń pa àwọn mẹ̀kúnnù nípakúpa ẹ lọ wo bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Benue ẹ wo bí wọ́n ṣe ń pa wọ́n nípakúpa àwọn France dẹ̀ ni wọ́n sọ pé wọ́n náà rí mineral resources kan lórí ilẹ̀ wọn mi mọ́ o àlẹ́jì ni o wọ́n náà rí mineral resources kan lórí ilẹ̀ wọn lọ́ ṣe ń pa wọ́n nípakúpa bẹ́ẹ̀ yẹn ikú tó ń pojú gbà ẹ̀ ni owó ló ń pa fún ni ẹ̀yin rán mi very dark man ó ṣe analysis kan mi ìfẹ́ kí fídíò pọ̀ ní ìbátúndé fídíò ẹ̀ mọ́ ní lọ́wọ́ ó ṣe analysis kan ó sọ gbogbo ibi tó ti ń pa wọ́n káàkiri ó wá sọ pé state tó kù báyìí nísìn ó dàbí kó dárúkọ Lagos state àbí bí nǹkan ó dárúkọ Lagos state ó dárúkọ Ogun state ó dárúkọ Ọ̀yọ́ state Ọlọ́run ò ní jẹ́ o ẹni tí burúkú máa kàn tó máa kàn mí Ọlọ́run ò ní jẹ́ kó kàn o ẹ̀yin rán mi ẹ̀ ní kúkú òjijì o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní kúkú òjijì o ṣe mọ̀ káwọn Fúlàní olórí burúkú ni wọ́n force attack ló máa ń fẹ́ fún yàn ìjà òru dẹ̀ ló máa ń jà wọ́n á pààyàn tó wá dẹ̀ sá lọ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ní dá sí bàbá Tinubu ò ní dá sí ó ń fi láì fún àwọn ọmọ Yorùbá ó ń fi láì fún àwọn ọmọ Nàìjíríà ó fi ń gbá géèmù ni 2027 ló wà lọ́kàn bàbá Tinubu ò ráyè gbogbo ìtọ́ ń ṣe yìí bẹ́ẹ̀ ni ẹ̀rí pé nígbà tó pa wọ́n níbẹ̀ ni ok àwọn wo ló ti pa bàbá Tinubu kan tó máa ń sọ tó bá ti pa èèyàn báyìí nǹkan tí bàbá Tinubu máa ń sọ nígbèsí ayé ẹ̀ ni wípé òun condemn killing ló máa sọ ó di èèyàn mélòó tẹ́tí wá gbọ́ pé wọ́n mú láti jọ́ tó ti pa àwọn èèyàn táwọn Fúlàní ti ń pa àwọn èèyàn pé wọ́n mú wọn pọ̀ onítàn tàbí tó tiẹ̀ fi sẹ́wọ̀n gbére kò sí Olúwatóyìn Deborah káàbọ̀ ṣé dáadáa ló dé ó ṣe mo dúpẹ́ ó di èèyàn mélòó tẹ́tí gbọ́ wípé wọ́n mú pé wọ́n pa àwọn èèyàn ó bọ́ ṣe pa wọ́n nípakúpa ní Benue bàbá Tinubu ò sọ nǹkan kan o nọ́tọ̀ ti ìgbà tí pope new pope tó ẹ̀ṣẹ̀ jẹ láàárọ̀ Sunday ó dà pé wọ́n pa wọ́n ní wíìkì tó pa wọ́n yẹn Sunday ìgbà tí pope tó wá sọ̀rọ̀ inú bímọ yẹn ọdún èdè tó sọ náà mi ìgbọ́ ọ̀tà ó tó gbọ́ sọ yí pé ó kàn dẹ́hùn pé kí ló dé tó ṣe lè máa pa àwọn èèyàn ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn tí pope sọ̀rọ̀ tó di pé ó di gbogbo nǹkan tí gbogbo àgbáyé gbọ́ ní bàbá Tinubu ẹ̀ṣẹ̀ wá jáde even very dark man gan jáde before bàbá Tinubu
kẹ́ lè mọ̀ pé bàbá Tinubu ò ràn yín o 2027 bàbá Tinubu ò lè sọ̀rọ̀ torí pé tó bá sọ̀rọ̀ ó ti bìdí pé wọn ò ní dìbò fún òun ní 2027 ìbò tí ò tí ì jẹ tí ò ní jẹ Ọlọ́run ẹni ẹrù bá lọ ṣe máa ń sọ kíní tó Ọlọ́run ló nẹ̀ ní gbogbo wa Ọlọ́run má pa á pakúpa ẹ̀jẹ̀ ó sì mọ̀lẹ̀ tó máa mọ̀ là ní èmi ò ní kú omi ìwọ ikú rẹ̀ ní báwo kúrò mi kó dìṣòdè mi lọ́rùn ó ń du 2027 bàbá Tinubu fi láìfù wa gbá géèmù ni àwa ní ká dìde ká jáde tán mẹ́gàrà ni wá ń bọ̀ búrádì kékèké tá à ń ṣe yìí ọ̀rọ̀ èyí tó ju bẹ́ẹ̀ lọ sí ń bọ̀ tá a máa fi gbálẹ̀ wá bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀yin ní kẹ́kẹ́ ká sowọ́pọ̀ ẹ sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá nation ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ó gbẹ́ sowọ́pọ̀ ẹjọ́ Yorùbá nation ká gbòmìnira wa àwọn Burkina Faso wọ́n ti gba òmìnira wọn báyìí nísìn inú wọn dùn wọ́n gbádùn nínú ìlú wọn báyìí ni ọmọ kékeré torí ẹ pé tó lọ́gbọ́n lórí ni tí kì í ṣe bàbá tó ẹ kó wọn máa rìn bíi figure eight káàkiri ni tó ọmọ ohun tó ń ṣe tó ti ní dementia ti setting sí wọn lórí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gba òmìnira ni ẹ bó ṣe pa wọ́n ní Benue bàbá Tinubu sọ̀rọ̀ lọ́tọ̀ sí ìgbà tí Pope tó sọ̀rọ̀ bàbá Tinubu ṣe wá jáde wípé òun kàn dẹ́mu kílì yẹn ló ṣe even gan pàápàá ìjọ kẹta ìjọ yẹn VDM very dark man kó ti débẹ̀ very dark man kó ti débẹ̀ ó ti lọ síbẹ̀ ó ti lọ bá ó ti jẹ́ kí ó bá yé mọ̀ kí bàbá Tinubu tó ṣe wá lọ ìgbà tí bàbá Tinubu gangan tó lọ campaign ló lọ ṣe campaign 2027 ni kì í ṣe kó lọ kí wọn ó dọ́gbọ́n fi ṣe campaign 2027 ni ṣé láìfù nìyẹn ṣé láìfù nìyẹn ẹni tí ò ná ní wa kò rán wà ìgbà tí ò kì í ṣe pé bóyá àwọn tó kú ọkàn kò rán wà ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ní ìmú ní problem pẹ̀lú kìnnìún má jábọ̀ jọ o láptọ̀pù mi ló fẹ́ jábọ̀ láptọ̀pù yẹn fẹ́ jábọ̀ so bàbá Tinubu ọ̀rọ̀ wa bàbá Tinubu ọ̀ràn wa ẹyọ bàbá Tinubu ọ̀ràn wa o ẹ wo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ o arọ tó bá gbọ́n ni o ọ̀run yabọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan o ọ̀run yabọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan o oyè tó para àwò kó má lọ para ẹdẹ o oyè tó para àwò Ọlọ́run ò ní jẹ́ ó para ẹdẹ o kó má padà wá para ẹdẹ o ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ dìde rally tó sọ pé ká ṣe kéékèèké iná ó yẹ ká máa ṣe ni ó ní ohun tó fẹ́ fi ṣe ó ní purpose tó ní ṣe ní ká máa ṣe ó yẹ ká máa ṣe ni mi ò expect bí gbogbo ẹ̀ ṣe rí bá ó yẹ ká máa ṣe ni èmi gan ṣe láti ẹ̀wà lu òyìnbó bóyá ó dàbí pàwọn tó wà lu òyìnbó ló ń ká lára ẹ̀yin tẹ wà Nàìjíríà kò ká yín lára à ń gbẹdì ẹ̀yin lọ́wọ́ kú wọn ni wọn ò jẹ́ kóun rákìtàn lọ jẹ ẹ̀yin tẹ wà Nàìjíríà kí ló tọrọ ara yóò ṣe ká yín lára báyìí ná kí ló dé ó ní ká ṣe rally kéékèèké wọ́n fẹ́ lò ní wọn kàn sọ pé ká ṣe àwọn bàbá tó ní ká ṣe wọ́n mọ̀ jù wá lọ ẹ ṣe rally kéékèèké bó ti tilẹ̀ jẹ́ pé mega rally ńlá ń bọ̀ ẹ jẹ́ ká ṣe rally kéékèèké yìí náà ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jọ̀ọ́ ẹ dìde ẹ jẹ́ ká ṣe rally yìí kí ló dé ṣe rí àwọn olórin kan sọ pé téèyàn bá ń kọrin bórí náà ò dùn ṣe bó ń fetí ara rẹ̀ gbọ́ Fúlàní ń pààyàn wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn Fúlàní ń pààyàn wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn wọ́n ń pa ọmọ ìjọ àwọn religious leader wọ́n sọ nǹkan kan wọ́n ń pọ ọmọ ìjọ wọ́n ń jí wọn gbé àwọn religious leader sọ wọn kan àwọn bàbá ẹ má jẹ́ dárúkọ náà ẹ má jẹ́ dárúkọ àwọn religious leader wọn ò gbé ìsọjí kalẹ̀ wípé kí Fúlàní kó má pa wá mọ́ kí Nàìjíríà kó lè dáa ká lè gba Nàìjíríà bí kò fẹ́ dáa fún Nàìjíríà ni ká lè gbalẹ̀ Yorùbá wa wọn ò gbé ìsọjí kalẹ̀ àwọn bàbá kan wá ń pariwo restructuring wọ́n ń pariwo wọ́n sọ pé wọ́n fi restructuring for country wọ́n ń sọ̀rọ̀ lórí mathematics ẹjọ́ nítorí Ọlọ́run wọ́n ń sọ̀rọ̀ physics wọ́n ń sọ̀rọ̀ chemistry ẹ jẹ́ kí ẹ wá gbọ́ kẹ́lì mọ́ pé ẹ̀ǹkùlé lọ́ta wà inú ilé la ṣe ní gbé o àwọn bàbá yìí ò nífẹ̀ẹ́ wa o àwọn bàbá yìí ti jẹ dòdò wọn ò lè so dòdò mọ́ o ẹ wá gbọ́ ohun tí bàbá yìí ń sọ ẹ wá gbọ́ ohun tí bàbá yìí ń sọ o. I just felt that why can't we have a system of government that is 100% Nigeria, unique to us? For example, we started off with the British system of government. Somewhere along the line, we moved over to the American system of government. Now, we're just wondering, can't we have a combination of both and see whether it could help us solve a problem? You see, because in mathematics, if you want to solve a problem and you try
what we call real analysis and it doesn't work, then you move on to complex analysis and see that will help you. If that fails, you move on to vector analysis and so on. I believe that probably we might need to look at the problem of Nigeria in a slightly different manner. You see, because some people feel that all our problems will be over if Nigeria should break up. I think that is trying to solve the problem of Nigeria as if it's a simple question problem. The problems of Nigeria will require quite a bit of simultaneous equations. Some of them are not going to be linear either. Forgive me, I'm talking as a mathematician. So I was thinking, why can't we, for example, have a system of government that will create a kind of what I would call United States of Nigeria? Hey. Let me explain. We all know that we must restructure. I mean, it's either we restructure or we break. That means, say, you don't have to be a prophet to know that one. That is certain to come. Restructure or break up. Now, we don't want to break up. I mean, God forbid. In restructuring, why don't we have, like I said, a Nigerian kind of democracy? At the federal level, for example, why don't we have a president and a prime minister? What do you mean? Well, if we have a president and a prime minister, and we share responsibilities between these two, so that one is not an appendage of the other. For example, if the president controls the army and the prime minister controls the police, if the president controls, we say, resources like oil and mining, and the prime minister controls finance and ẹnu dùn rọfọ rí tó ti fi ẹnu gba country ó ti fi ẹnu gba country ẹnu dùn rọfọ ẹgbẹ́ ọwọ́ dùn gẹgẹdú àbá lọ ṣe sọ mi mọ ẹnu dùn rọfọ ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ẹ máa gbọ́. Inland revenue, taxes and customs, etc., etc. You just divide the responsibilities between the two. And then you come to the state level. And at the state level, you have the governor and you have the premier. And again, you distribute responsibilities between these people. ẹnu bíi ìtajà àkàrà wọ́n ti fẹnu gba country tán wọ́n ti fẹnu pín country nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ why can't we have ẹ máa gbọ́ lọ ẹ máa gbọ́. Such a manner that one cannot really go all alone without the other. Maybe this is just a mathematical suggestion, and a mathematician can be eccentric, like I've said. Maybe we might be. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣé bàbá yìí ò gbọ́ nígbà tí iṣẹ́ ti máa ń sọ yí pé restructuring my foot ni èsì wo ni bàbá yìí fún Shettima nígbà tí iṣẹ́ ti máa sọ bẹ́ẹ̀ àwọn bàbá yìí ń tọ́ wa ní o àwọn bàbá yìí ń tọ́ wa ní wọ́n ti jẹ́ dodo wọn lè sọ dodo mọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní tẹnu bá jẹ ojú àtì ṣé bí ọmọ bàbá yìí ni wọ́n sọ pé lọ gba lọ́wọ́ El-Rufai kùkùtẹ ojú ọ̀nà Kaduna Little Finger El-Rufai ṣé bọ́mọ bàbá yìí lọ gba contract 18 billion lọ́wọ́ El-Rufai tí ò ṣe tó lóun fẹ́ ṣe tí ò ṣe tí El-Rufai tó fẹ́ lọ fi DSS EFCC àbí EFCC tó fẹ́ lọ fi gbé tí ó sáré lọ bá judge yẹn kí ni ló lọ Redeem Church ní judge yẹn lọ tó sáré lọ bá judge wípé kí judge má jẹ́ kó wá gbé òun gbogbo case close ṣé bàbá máa sẹ́pà wọn ò mọ̀ sí bàbá ò ṣe sọ pé kọ́mọ wọn kó lọ ṣe contract owó tó gbà bàbá ò ṣe sọ pé kọ́mọ wọn kó lọ gbogbo àwọn religious láyé gbogbo náà lọ gba contract lọ́wọ́ ìjọba wọn ò lè fẹ́ ká lọ àti pé tí Yorùbá bá pín gbogbo àwọn Yíbò tó ń wá sí ṣọ́ọ̀ṣì wọn àwọn obìnrin ní Delta gbogbo àwọn tó ń wá sí ṣọ́ọ̀ṣì wọn ṣé ọ ti rò bí pé bí àwọn ò ní wá mọ̀ ẹ má jẹ́ ká dá àwọn bàbá yìí lóhùn o ẹ má jẹ́ káwọn bàbá yìí fi wá sínú ìyà ayérayé àwọn bàbá yìí ò ràn wá kó kan wọn ẹ rí tó ti fẹnu rò fọ́ irọ́ pọ̀ lórí irọ́
wọ́n ti fi ẹnu pín, wọ́n ti fi ẹnu gba country, wọ́n ti fi ẹnu pín Nàìjíríà bó ṣe wà yẹn. Wọn ò pín nípìn pé bóyá kí Yorùbá máa lọ. Wọ́n ti fẹnu ṣe restructuring, wọ́n ti fẹnu ṣe regional system, wọ́n ti fẹnu ṣe gbogbo ẹ̀. Ẹnu ló fi ń gbé wa dè. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹja àwọn bàbá yìí ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa. Bẹ́ẹ̀ ni wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Ẹ jẹ́ kí wá fi wọ̀nyí Oyèdépò. Ẹ wá jẹ́ kí wá fi nǹkan tó Oyèdépò náà tún ṣe fún yín. Ṣé bí àwọn lélẹ́yìí Adébóyè ló sọ pé ẹ̀hún òfò àní pín. Ẹ máa gbọ́ ẹ jẹ́ nǹkan nǹkan tó Oyèdépò. Kẹ́ni mọ̀ pé àwọn bàbá yóò nífẹ̀ẹ́ wa, wọn ò láìkí wa, religious leader. Ohun tó ń ṣe nínú ọ̀rọ̀ wa, nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù. Ẹ wò ẹ máa wò Oyèdépò lélẹ́yìí o. Ẹ jẹ́ nǹkan tó sọ fún yín o. Ẹ jẹ́ nǹkan tó Oyèdépò sọ fún yín o. Òun lélẹ́yìí Oyèdépò lélẹ́yìí o. Oyèdépò lélẹ́yìí o. Ẹ máa gbọ́ o. Kẹ́ mọ̀ pé àwọn bàbá yóò láìkí wa, wọn ò nífẹ̀ẹ́ wa tara wọn nìkan lọ́mọ. Me syndrome ni. Ẹ máa gbọ́ Oyèdépò. Ẹ wò òun lélẹ́yìí o. Ó sọ pé ó ní I told Jesus I will build 1,000 churches before I die. Bishop Oyèdépò. Ó ní òun sọ fún Jesus pé òun gbọ́dọ̀ kọ́ 1,000 churches kí òun tó kú. Ẹjọ́ tó lọ bàbá Oyèdépò sọ pé òun gbọ́dọ̀ kọ́ 50 churches kóun dẹ̀ kọ́ 50 company tí àwọn youth wa tó máa ṣiṣẹ́. Bàbá Oyèdépò sọ pé àwọn gbọ́dọ̀ kọ́ 50 company o. 1,000 churches làwọn fẹ́ kọ́. Ẹjọ́ nítorí Ọlọ́run tó bá kọ́ 50 churches tó kọ́ 50 company tó mú àwọn company yẹn tó even gan apá kọ́ máa ti ẹ̀kọ́ nǹkan kọ́ máa kọ́ company sórí bí 100 bẹ́ẹ̀ kọ́ fi ṣe farm kọ́ fi gbin gẹdú kọ́ fi gbin ẹ̀gẹ́ kò sí nǹkan tí oríṣiríṣi nǹkan tí wọ́n fi ẹ̀gẹ́ ṣe ó lé ní nǹkan tí wọ́n fi ẹ̀gẹ́ ṣe pọ̀. Ẹ̀gẹ́ la fi ń ṣe gàrí. Ohun tí ó lè fi ẹ̀gẹ́ ṣe pọ̀ kó gbé kó tiẹ̀ pé ẹ̀gẹ́ nìkan ló máa gbìn síbẹ̀ káwọn bàbá yẹn gbìn síbẹ̀ kó má pe àwọn ọmọ ọ̀tá àwọn èèyàn láti ta kó pe àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn nìkan. Bẹ́ẹ̀ ni kó pe àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn nìkan kó dẹ̀ máa sanwó fún wọn kó máa fún wọn. Ṣé àwọn tí ò níṣẹ́ ṣé wọn ní dínkù ní Nàìjíríà ni? Wọ́n á dínkù. Ṣùgbọ́n me syndrome àfẹ́mí wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó wọn lọ́pọlọ lọ. Wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó gbogbo ìgbésí ayé wọn lọ kọ́ máa ṣèṣọ́ òru iṣẹ́ ọ̀sán. Ẹ bá mi ìsìkọ́tù mi ìsọ gbàdúrà ń gbà o. Ọlọ́run gbàdúrà o. Ẹni bá sọ pé Ọlọ́run ò sí òkú èèyàn ni o. Ọlọ́run wà Ọlọ́run gbàdúrà. Ṣùgbọ́n 50% tí gbogbo àwọn religious leader ní Nàìjíríà yẹn business center ló fi ń ṣe business ló ń ṣe. Wọn ò ṣe torí yín. Ẹ̀yin lẹ máa dáwọ́ tẹ máa fi kọ́ church fún wọn. Ẹ̀yin lẹ máa dáwọ́ tẹ máa fi kọ́ school redeem. Ọmọ tádíkà ò lè lọ síbẹ̀. Ẹ̀yin lẹ máa dáwọ́ tẹ máa fi kọ́. Business center ni business ló fi ń ṣe jẹ́ nǹkan kan tí bàbá Oyèdépò tó kọ síbí báyìí. Ó lélẹ̀ I told Jesus I will build 1,000 churches before I die. Bishop Oyèdépò. Bishop David Oyèdépò, the founder of Living Faith Church worldwide, popularly known as Winners Chapel, says he made a vow to Jesus that he will build 1,000 churches before leaving the earth. While speaking during recent sermon, Oyèdépò told his congregation how he made a promise to Jesus to build churches in his name, even in his name, to build churches in his name, even before he had a bank account. Before I had the first bank, anyway, get in chat because mo ti ka nǹkan tí mo fẹ́, mo ti mú nǹkan tí mo fẹ́. Ṣé ń gbọ́? Me. Ó fẹ́ build the churches. Wọ́n ò dárúkọ company. Ibrahim Traoré, ẹ wá lọ wo. Mo máa follow máa yẹn back to back ni. Ẹ wá lọ wo ohun tó ń ṣe sílùú ẹ̀ báyìí nísìn. Sísá mi Olúwatóyìndé ìyálàyà business center ní church. Bẹ́ẹ̀ ni ìyálàyà business center ní church. Ìyálàyà business center ní church. Bẹ́ẹ̀ ni Olúwatóyìndé Deborah wọ́n kí yín bí báyìí o. Can you imagine? Àwọn àfáà yín kí yín bí báyìí. Bẹ́ẹ̀ ni ìyálàyà business center ni. Ọlọ́run ọba o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ lọ. Àwọn bàbá yìí àwọn lẹ́rú ọmọ business center ni torí pé báwo ni tẹ́lẹ̀ lọ máa ń sọ pé wọ́n máa ń sọ pé ó ta ní kàdé òkúté ṣọ́ọ̀ṣì lọ. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ kó ta ní kàdé òkúté ṣọ́ọ̀ṣì lọ. Wà láyé òkúté ṣọ́ọ̀ṣì gan ta ní kàdé sí. Tẹ́ ẹ bá rí òkúté ṣọ́ọ̀ṣì gan dán lọ́wọ́ báyìí ní ìsinmi torí kò ṣe ṣọ́ọ̀ṣì rí nǹkan tó jàjẹ́ lọ́wọ́ àwọn pásítọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni àwọn pásítọ̀ tó ń lo private jet. Pásítọ̀ lo private jet. Ṣé Jésù lo private jet ni? Ṣé Jesus lo private jet ni ẹgbàá mi? Ẹ bá jẹ́ ìṣòro sọ. Ṣé Jesus lo private jet ni? Àwọn pásítọ̀ tó ń kọ́lé sórí omi, ayé orí omi,
ayé orí omi lẹ́gbẹ̀ẹ́ tí omi táwọn pásítọ̀ yẹn ẹ wá lọ sí Lẹ́kì, kẹ wá lọ sájà, kẹ wá lọ sí gbogbo bẹ́ẹ̀, kẹ wá lọ wo àwọn ilé ńláńlá, ilé dẹ̀mdẹ̀m táwọn pásítọ̀ yìí ń kọ́ síbẹ̀ tọ́jà ayé orí omi. Àná yín tí ara ẹlòmíì ti gbẹ, Ọlọ́run ti padà lẹ́yìn ẹlòmíì, kò sáànà yín sí kankan lára ẹ̀ mọ́. Sísà mi Olúwatóyìn Deborah máa ń sọ̀rọ̀ kan, á ní àná yín sí kìíní kan, báwo lọ́jọ́ ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà. Àná yín tí ara wọn ti gbẹ, àyọ̀lẹ́ ti gbẹ, àwọn pásítọ̀ yìí tó ń lọ sílùú òyìnbó bí ẹni lọ sóyìnbó, tó ń lọ sọ́jọ́ òyìnbó, ayé orí omi, ayé fàbílétè ń tutọ́ làwọn pásítọ̀ yìí jẹ. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ dẹ̀ rún pa, wọ́n á máa ní kẹ wá sí ìṣòro, ìṣọ́ ọ̀sán, ìṣọ́ alẹ́, night vigil gbogbo ẹ̀, táìtì, owó táìtì. Èkúté chọ́ọ̀chì gan ti ń gun Range Rover. Ọlọ́run ṣe rí sísà mi Olúwatóyìn Deborah, ọ̀rọ̀ ẹnu yín wà láì kọ́mẹ̀ntì, tí bá ka kọ́mẹ̀ntì ń gbà mí báyìí mo máa ń rẹ́rìn-ín ni. Wọ́n ní èkúté chọ́ọ̀chì gan ti ń gun Range Rover. Ọlọ́run ọba èkúté chọ́ọ̀chì kan ti ń gun, ó tọ́ ni, èkúté chọ́ọ̀chì kan ti ń gun Range Rover. Bẹ́ẹ̀ ni, torí tí pásítọ̀ bá pààkì Range Rover síwájú ìta, èkúté chọ́ọ̀chì àwọnú ẹ̀, á ti ẹ̀wà ń bẹ̀, á ṣeré mọ́jú. Òótọ́ lẹ sọ right, èkúté chọ́ọ̀chì gan á ṣeré ń bẹ̀ mọ́jú kó tó di pé kó tí kílẹ̀ tó mọ́ kó tó wá pa mọ́ bẹ̀. Èkúté chọ́ọ̀chì kan ti ń gun Range Rover, á rẹ̀ èkúté chọ́ọ̀chì kan ń dán ọmọ òjọ́ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, eléyìí ò sọ̀rọ̀ eré o, ẹ jára yìí o, òótọ́ ni ẹ jára yìí o. Báwo lọmọ Yorùbá ṣe lè wà nídìí òró tá ní ròrò jẹ? Báwo lọmọ Yorùbá ṣe lè wà nídìí òró tá ní ròrò jẹ? Kódà àrò ọmọ eléegun wá ọmọ ẹlẹ́ran wá ń jẹ egun, ọmọ aláṣọ wá ń wà kìsà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, kádé ó pẹ́ lórí, kí bàtò ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ odò kínní, kẹ́sìn oko kó jẹ kẹ́sìn ọba ó jókòó pẹ́, kẹ́sìn ọba ó jókòó pẹ́. Ẹ̀yin amọ̀kọ́ àwọn politician wa náà ìkà ni wọ́n. Ẹ̀yin religious leader náà tó yẹ kẹsẹ̀ tó máa ṣàánú wa náà, ẹ̀yin náà tara yín nìkan lẹ mọ̀. Ẹ̀yin leaders and elders wa, ẹ̀yin bọ̀rọ̀ kìíní wa, ẹ̀yin ọlọ́rọ̀ wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá. Ẹ pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín, kẹ bára yín sọ̀rọ̀, ẹ bá Professor Banji Akíntóyè sọ̀rọ̀, ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú Nàìjíríà yìí. Ó ń bọ̀, Yorùbá sọ pé ó ń bọ̀ àwọ̀ là ń dẹ́ẹ̀dẹ́ à ń dẹ́ gbogbo ara ẹ̀ kójú má rí ibi gbogbo ẹsẹ̀ lógún ẹ o. Ihun tó ń bọ̀ yìí tó bá délẹ̀ tán, àáfà tó sọ pé èèyàn máa mú ni, ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra o. Ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra o. Tó bá délẹ̀ yìí tán, tó bá bójú bá mú ni o. Tó bá délẹ̀ yìí tán, ó máa kọ́ everybody ni o. Àwọn olórí burúkú àwọn Fúlàní yìí, ẹ mọ̀ yìí pé ajagunbalẹ̀ ni wọ́n. Àwọn eléyìí ò wá bá wọn wá bá wa ṣe léré ṣá, ilẹ̀ wa ló fẹ́ gbà. Wọ́n dẹ̀ ti believe pé táwọn sọ pé gbogbo ibi tó ti pa àwọn èèyàn ní Delta ní ìsìn, ní Benue ni. Wọ́n ní gbogbo ibi tó ti pààyàn ní Benue ní ìsìn, wọ́n sọ pé wọ́n ti rí wọn wípé táwọn Fúlàní yẹn ti ń lọ síbẹ̀, àwọn ọmọ wọn, àwọn àtìyàwó wọn, wọ́n ti rí wọn ń bẹ̀. Ilẹ̀ wọn ló fẹ́ gbà, wọ́n fẹ́ pa wọ́n tó kọ́lé wọn ni, kí wọ́n lọ ni. Wọ́n sì rí nǹkan kan lórí ilẹ̀ wọn ń bẹ̀ yẹn ni. Ẹ dẹ̀ mọ ìran tọ́lọ́run dá wa, ìran Yorùbá. Ẹ mọ ilẹ̀ tọ́lọ́run fún wa wípé Ọlọ́run dìídì dá wa ni. Ọlọ́run tó dá wa kò dá wa fún yà. Ó dá wa, Ọlọ́run dá oníkálùkù lórí ilẹ̀ wípé kọ́ lè máa fi àlùmọ́ọ́nì wọn kọ́ lè máa fi ìṣọ̀rọ̀ ajé fúnra wọn ni. Báwo ni ẹ ṣe máa gbà kẹ́jẹ́ pé àwọn West, àwọn France gbogbo pátápátá kọ́ máa jẹ ọrọ̀ wa? Báwo la ṣe máa wà nídìí òró táàdì ròrò jẹ? Ẹ̀yin àgbààgbà wa, ẹ bá bàbá Professor Banji Akíntóyè ṣe mítìnì, ẹ jẹ́ ká kó olóko ẹrú. 1914 amalgamation ó ti expire. A kì í kẹran mẹ́ran kó kàn pa. Àwọn tó so wá pọ̀ náà wọ́n ti sọ pé ká kú pé a lè lọ́nà. A ti lé ní 100 years báyìí. Kí ló dé ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá? Kí ló dé ṣe ń wo ìran ọmọ Yorùbá tó ṣe ń jẹ̀yà? Kí ló dé tẹ́ ṣe ń ṣe báyìí? Kí ló dé ṣe ń hùwà báyìí fún ọmọ Yorùbá? Kí ló dé ẹ̀yin àgbààgbà wa? Eléyìí ò dáa, èyí tẹ̀ mú níwá yìí ò dé ẹ̀yin àgbààgbà wa. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá kọ̀, tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ máa bá a lọ léléyìí o, ẹ wò ẹ jẹ́ kí n yá yín lówó tí mo ní. Ìgbà díẹ̀ báyìí ló kù fún yín o. Ìgbà díẹ̀ báyìí ló kù fún gbogbo yín o. Ẹ wò ẹ mọ̀ ó kù díẹ̀ báyìí ló kù fún yín. Ẹ mọ̀ pé tẹ́ ọmọ Yorùbá bá dé tán, tá bá dé tán sí yín, ẹ mọ̀ pé ẹran tó yín ló ń pè ní nọ́mọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ẹran tó yín ló ń pè ní nọ́mọ̀. Ẹ̀yin ìka èèyàn yìí, ìka ní gbogbo yín, kí ló tẹ̀ ṣe láàánú ọmọ Yorùbá? Ọmọ Nàìjíríà, àwọn politician ò nífẹ̀ẹ́ yín o. Wọn ò nífẹ̀ẹ́ yín rárá. Ìjà tó ń ṣẹlẹ̀ yìí, ìran Israeli, ìjà tó ń ṣẹlẹ̀ ní Israel àti Iran, ní gbogbo country,
ẹ jẹ́ kí n wá fi wọ̀nyí ìjà tó ń ṣẹlẹ̀ ní Israel pẹ̀lú Iran ní gbogbo country pátápátá gbogbo country pátápátá ló ti ń kó àwọn citizen wọn kúrò ní Israel pẹ̀lú Iran gbogbo country pátápátá ló ti ń kó wọn kúrò ẹ wo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀já àwọn people yóò like wa àwọn ọmọ Nàìjíríà tó wà ní ẹ̀jẹ̀ fi wọ̀nyí àwọn ọmọ Nàìjíríà tó wà ní ṣé Iran ló wà ní àbí Israel Iran tó wà ní Israel tó wà ní Iran àwọn ọmọ Nàìjíríà tó wà ní Iran tó lọ sí Nigerian embassy wípé ṣé bí ní ìsìn òkè bí ní ìsìn bẹ́ẹ̀ mi náà ìlú tèmi náà wà ní ìsìn ọlọ́wà ìkárí láburú tẹ́ni ìsìn bá ṣẹlẹ̀ ṣé bí màá lọ sí Nigerian embassy tó wà ní ibi báyìí ni ibi ìlú mi nìyẹn tí máa dé Nigerian embassy mo ti dé Nàìjíríà ni ìyẹn ò ń ṣọ̀rọ̀ Nàìjíríà o ò ń ṣọ̀rọ̀ Nàìjíríà wa o ibi tó ti ń jà àwọn ọmọ Nàìjíríà tó lọ síbẹ̀ pé kí àwọn Nigerian embassy kọ́ gbà àwọn ọmọ báwọn ṣe máa kó nínú ìlú yẹn o nígbà tó máa fi débẹ̀ àwọn tó wà ní Nigerian embassy tí Nigerian government tó rán wá sí Nigerian embassy wọ́n ti sá lọ wọ́n ti ti embassy pa ẹ wá fi ẹjẹ fi wọ̀nyí ẹ lè mọ̀ pé mi ò parọ́ wọ́n ti sá lọ wọ́n ti embassy pa. We are Nigerians. We just came to the embassy, Nigerian embassy here in Tehran, in respect to the situation, and as it has been informed that all residents of Tehran should be evacuated. Nigerian embassy here. We came to Nigerian embassy here, at least to see our embassy staffs or the consular or the ambassador or whoever. These are Nigerians also. Many of them, some of them have just left. We came here. This is the Nigerian embassy, Tehran. All of them, they have abandoned the Nigerian citizens. They have abandoned Nigerian citizens to their own fate in Tehran, in Iran. That's why we're making this video, so that it can go viral, that Nigerian government has abandoned the citizens here in Tehran. They have abandoned their citizens in Iran. They have all fled. So we have been reliably informed that they all went to Kish Island. That is where they are now, abandoning the whole Nigerians in this land to their fate. So that's why we're making this particular video. This is the Nigerian coat of arms, written here, Embassy of the Federal Republic of Nigeria, Tehran. This is it. This is the building, the Nigerian embassy. This, you can see the flags. You can see Nigerian flags. You can see everything. This is in Tajrish area. So that's why we're making this video, so that the world will know what country we are. Thank you very much. This is it. This is Nigerian embassy here in Tehran. Embassy of the Federal Republic of Nigeria, Tehran. Residents. Look at it here. Look at the entrance. Look at everything here. Look at the environment. Look at this is Tajrish. This is the street. This is it. Thank you very much. Ohun tó yẹ kí òkóbó wọn bọ̀ ní Nàìjíríà wọn ò bọ̀ ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́lọ́ ń ganu sí ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́lọ́ ń ganu sí àwọn ọmọ Nàìjíríà tó wà ní Iran kan tó dé Nigerian embassy ní Iran gbogbo àwọn tó wà ní wọ́n ti lépa wọ́n ti sá lọ gbogbo àwọn country tó kù wọ́n dẹ̀ ti lọ kó àwọn ọmọ wọn nílùú káàkiri ìṣèlú nìyẹn wọn ò ràn wá ó dàbí pé kò tí ì yá àwọn ẹlòmíín pé our people is this a country of mi rí dáadáa ó ti sá lọ or cotton. Is this a country or cotton? Àwọn olórí ibú ìjọba olórí ibú ni wọ́n abandon their citizen bẹ́ẹ̀ ni olórí burúkú ni wọ́n gbogbo àwọn country tó kù wọ́n ti rán kó àwọn ọmọ ní Iran fake country bẹ́ẹ̀ ni bọ́lá mi kọ́ ìkì fake country ni àwọn ọmọ Nàìjíríà tó dé Nigerian embassy ní Iran wọ́n ti sá lọ kó tó débẹ̀ ọkàn fi wọn síbẹ̀ ṣèlú nìyẹn yan ọmọ ìyá mi ẹ̀yin tẹ́ ṣe ń believe nínú wọn Nàìjíríà ẹ lajú yín sílẹ̀ ẹ ṣí ọpọlọ yín sílẹ̀ àwọn people yóò nífẹ̀ẹ́ wa ohun tó yẹ kókó bọ̀ wọ́n bọ̀ wọn ò bọ̀ oní bàbá Tinubu lọ ń ganu sọ̀rọ̀ Israel àti Iran pé wọ́n sì sí fire kí ló kàn wọ́n bẹ̀ wọ́n níbi tí erin méjì bá ti jà koríko bẹ̀ ò ní gbérí mọ́ wọ́n kẹran tó níwò ìgbín yọjú ìgbín Nigerian government náà ń yọjú wọ́n kẹran tó níwò ìgbín yọjú èkúté Nigerian government òun náà ń ganu sí ọ̀rọ̀ Israel àti ohun táwọn pípín yẹn fi ń jà kó dẹrùn rárá ṣé ètò jẹ́ pé àwọn military wa gbọ́ pàápàá àwọn Boko Haram àwọn olùkarawa àwọn bandits àwọn àìsàn gbogbo pátápátá wọ́n lọ ń pa wọ́n mọ́nú báràkì wọn ni tó ń pa wọ́n nípakúpa táà ní nǹkan kan tá máa fi jà Nigerian government ló ń bá wọn pé kó sì sí fáyà táwọn méjì bá tó bá dojú kọ Nàìjíríà báyìí ní ìsìnkú Ọlọ́run ti ẹni jẹ́ torí mo náà ọ̀ràn mi wà nílẹ̀ Yorùbá àwọn ọ̀ràn mi wà nílẹ̀ Yorùbá Ọlọ́run ní jẹ́ ohun tó yẹ kókó bọ̀ bàbá Tinubu bọ̀ kò bọ̀ ìbọ̀kúbọ̀ ló ń bọ̀ wọ́n ti gbàgbé àwọn citizen wọn tó wà ní Iran wọ́n ti gbàgbé síbẹ̀ báyìí ní wọ́n ti gbàgbé wọn síbẹ̀ báyìí ní ìsìn ṣé ìlú nìyẹn useless country ṣé ìlú nìyẹn very useless country bẹ́ẹ̀ ni very useless country. Ẹ má bínú. Very useless laptop mi ni mi fẹ́ kí pé ojú ẹ̀ kò dáadáa.
very useless country ṣèlú nìyẹn ṣèlú nìyẹn bàbá Tinubu ẹ fi wá sílẹ̀ já máa lọ o ẹ fi rán Yorùbá sílẹ̀ o ẹ fi rán Yorùbá sílẹ̀ má pa wá o ẹ má pa wá o torí analysis ti very dark man tó ṣe lẹ́nu dẹ́rẹ́ta yìí ó jẹ́ kọ́ mọ̀ wípé ọlọ́run ilẹ̀ Yorùbá ló kù báyìí nísìn ẹ tí burúkú máa kàn tó máa kàn mí ọlọ́run má jẹ́ ó kàn o ẹ fi wá sílẹ̀ ẹ jẹ́ ká máa lọ o ẹ má ti torí selfish interest yín kẹ́ fi pa wọ́n rán mi o kẹ́ fi pa wọ́n rán mi ẹ jẹ́ ká máa lọ o kí ló dé tẹ̀yìn kan ṣe ọlọ́run ọba o èmi ò mọ ọlọ́run máa dé oríṣiríṣi ìwọ̀n lọ́lọ́run dá o pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí kò tí ì yí àwọn ẹlòmíì kí nìyẹn máa ń dùn mí kò tí ì yí àwọn ẹlòmíì wípé Nàìjíríà ń ṣe ibi tó yẹ kó kọ́mọlúàbí Bram Shakira sí okay okay mo ti rí mọ̀ pé Nàìjíríà ń ṣe ibi tó yẹ kọ́mọlúàbí kó máa gbé Nàìjíríà ń ṣe ìlú kọ́ ni Nàìjíríà ìlú kọ́ ni Nàìjíríà ẹ darapọ̀ mọ́ Yorùbá nation ẹ̀yin wọn Nàìjíríà kò sí nǹkan kan fún yín nínú Nàìjíríà ìparun ló wà nínú Nàìjíríà fún yín ẹ darapọ̀ mọ́ Yorùbá nation Ọlọ́run mo mọ̀ pé Ọlọ́run àgbàlẹ̀ wa láìpẹ́ láì jìnnà ilẹ̀ Yorùbá máa gbòmìnira mega rally wá ń bọ̀ kò sí ohun tẹ́ fẹ́ ṣe sí Ọlọ́run ẹlòmíì àsáré kàbàkàbà nínú ẹ̀yin politician yẹn ẹ wo ẹ sáré tó yẹ pé ẹ tọwọ́ bojú bá yẹn ní romi lójú bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti ń lọ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin kan ẹ̀yin ọmọ àlè kan kí ló dé tẹ̀yin kan ṣe àtàkì àwọn bàbá wa kí ló dé tẹ̀yin kan ṣe àtàkì àwọn bàbá wa kí ló dé tẹ̀ ṣe ń sọ̀rọ̀ against àwọn bàbá wa Ọlọ́run ọba ìkàlẹ̀ yọmọ Yorùbá o ìkànnì ṣe rí nǹkan tí wọ́n believe pé ó dàbí pé Nigeria government nǹkan tí ó ń ṣe fún yín yẹn ó tẹ́ yín lọ́rùn òun ló dáa jù nǹkan tí Nigeria government tó ń ṣe fún yín yẹn òun ló dáa jù òun Ọlọ́run gbà mí torí mo máa ń rò wípé Yorùbá sọ pé wọ́n Ọlọ́run ọba o Ọlọ́run náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ó sọ pé ó ní gbogbo ẹni tó bá ti fi ibi sún olóore ó ní ibi ò ní tán nílé onítọ̀hún ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀yìn àtàkì ó ní ohun tí mo gbọ́ ó dẹ̀ ní ohun tí mo rí o ó dẹ̀ ní àwọn nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí o bẹ́ẹ̀ ni mi ìdẹ́ni dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n tí bá ti ń sọ ẹ máa mọra yín ẹ wà ní online báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀yìn àtàkì àwọn bàbá wa tẹ́ ń bú àwọn bàbá wa ibi ò ní tán lé yín bẹ́ẹ̀ ni torí kà ní ibi ò ní tán lé yín bẹ́ẹ̀ ni ṣé bí wọ́n sọ pé téèyàn bá tó bá mímọ ìfẹ́ sọ ṣá ọ ní tó bá téèyàn bá ti débi tó ń lọ kò gbọdọ̀ dúró tó bá léèyàn mímọ téèyàn bá ti débi tó ń lọ ṣá kò gbọdọ̀ dúró ní ìkọ́ni fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn ṣá èmi àti so ẹ̀jẹ̀ yẹn àtàkì àwọn bàbá wa ọlọ́tẹ̀ níyìn o ọlọ́tẹ̀ ní ìkà ní èèyàn burúkú ní gbogbo ẹ̀yin tẹ̀yìn àtàkì àwọn bàbá wa wọ́n dẹ̀ ràn yín wá ní ìkà ní ẹ fẹ́ discourage gbogbo sọkúsọ tẹ̀ ń sọ yẹn ẹ fẹ́ discourage àwọn ẹ fẹ́ discourage àwọn èèyàn ni torí ẹ ti mọ̀ pé mega rally wá ń bọ̀ wọ́n ràn yín wá ní ìkà ní èdè yẹn àtàkì àwọn ẹni ẹlẹ́ni kí ló dé ṣe àtàkì ẹ̀yin ọmọ àlè níyìn o ọmọ àlè ní gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn ọmọ àlè ẹ̀ ń ṣọmọ ọkọ Ọlọ́run nínú Nàìjíríà ní oko ẹrú Nàìjíríà dẹ̀ lè máa kú sí kí ló dé àwọn tó fẹ́ gbà yín nínú oko ẹrú ẹ̀jẹ̀ ń gbógun tì wọ́n ìkà ní o ẹni tó bá fi ibi sólórí ibi ò ní tán lé onítọ̀hún o ibi ò ní tán nílé onítọ̀hún pátápátá o ẹ̀yin sọ wípé ẹ̀dáwó wọn kówó jẹ ṣé ìyá wèrè ni ṣé ìyá wèrè mọ́ tilẹ̀ ní owó ìwò lọ́kọ́ jẹ owó àti 4 years 5 years ago ṣáwọn lẹ dá fún ni ṣáwọn bàbá wa lẹ dáwó fún ni tẹ́ sọ pé ẹ̀dáwó wọn kówó jẹ owó orí burúkú wo lọ́kọ́ jẹ èwo ló dáwó fún àwọn bàbá wa nínú gbogbo yín pátápátá àwọn tẹ́ dáwó fún ẹ̀mọ́ àwọn tẹ́ dáwó fún ni kẹ́ lọ bá àwọn tẹ́ dáwó fún pé wọ́n kówó jẹ kábọ̀ nítorí kí ló jẹ́ kó kówó jẹ gbogbo owó tẹ́ dá mi ò wá sáìdì àwọn tẹ́ dáwó fún o ọtí ọkọ tẹ́mi mọ̀ ní pé gbogbo owó tẹ́ dá nígbà yẹn pátápátá nígbà yẹn tábìlì pé bí a máa gba Yorùbá nation kí wọ́n lówó yẹn fún nǹkan tó yẹ kó fi ṣe most of àwọn owó nǹkan tó fowó ṣe fún security náà ni tó jẹ́ pé ṣé wọn gbọ́dọ̀ máa sọ nǹkan bíi nǹkan security ṣé wọn gbọ́dọ̀ máa sọ síta ni bẹ́ẹ̀ ni lóòótọ́ nígbà yẹn mi ò tí máa ṣe media silent watcher ṣì ni mí but a sì rí àwọn nǹkan díẹ̀ mi ò mọ nǹkan kan nípa owó ṣùgbọ́n àwọn nǹkan kan díẹ̀ tó ń fowó ṣe wọ́n rán àwọn èèyàn lọ sí training náà tí kì í ṣe táwọn láwọn èèyàn tó pọ̀ tí mi gbọ́dọ̀ máa sọ nǹkan security àwọn tó ń rán lọ fún training ṣé bí wọ́n máa jẹun ni wọ́n ò lóṣù kan wọ́n ò lóṣù méjì wọ́n ò lóṣù mẹ́ta ń training náà
ṣé bó máa jẹun nínú àwọn owó tẹ́ dá yìí náà ni fún security purpose ni wọ́n fún àwọn owó ṣe nǹkan fún security náà wọ́n dẹ̀ ra àwọn ọ̀kadà fáwọn èèyàn náà nígbà yẹn láti believe pé bí a máa gba Yorùbá nation kó tó dípò lórí burúkú 2x2 Kùkùté ojú ọ̀nà Dúpẹ́ Onítìrì Alẹ́ Abíọ́lá concubine number 18 Kùkùté ojú ọ̀nà ẹ̀kẹta rárá ṣígídì kó tó dípò tí Nàìjíríà gọọmenti tó ràn wá kókó wá dáàrin wa rú ẹ̀dẹ̀ ń pariwo owó àti 4-5 years ago pé ẹ̀dáwó wọn kò jẹ ẹ̀ ní dáwó mọ́ ẹ kó sì sanwó èlò lẹ́dá tẹ̀ ń pariwo owó tó ní iye àbùkù kan orí yìí burú owó tó ní iye àbùkù kan èlò lẹ́dá ẹni àlèmúlà lẹ́dìmọ́ lọ́rọ̀ yìí ṣe lọ lẹ́dìmọ́ Dúpẹ́ Onítìrì tẹ́dá $1 million $1 million lẹ́dá fún Dúpẹ́ Onítìrì náà tí Dúpẹ́ gbá yín ó lù yín jìbìtì ara ó lù yín jìbìtì owó ó lù yín jìbìtì ẹnu ó tún kápá tẹ́ńṣọ̀n bá mi nínú yín ṣe lọ bá Dúpẹ́ Onítìrì kẹsàn pé ẹ dáwó fún ṣé ti rí Dúpẹ́ Onítìrì ghost ṣé rí ni ẹmọbi tó wà gan pàápàá ni tẹ wá ń pariwo ẹ ní dáwó mọ́ àwọn ẹ dáwó fáwọn kan wọ́n dínú jìbìtì wọ́n gba iṣẹ́ ìyàwó mọ́ tilẹ̀ ni owó tó ní iye àbùkù kan èèlò ni lóòótọ́ a mọ̀ wípé ẹnu kìnìún lówó wà iṣẹ́ owó nílùú òyìnbó kò easy láti ṣe bẹ́ẹ̀ ni owó inú òtútù kò yẹ kí èèyàn máa ná nàkúnà ṣùgbọ́n ẹ kó sì sáwọn járe àwọn wo ni owó èlò lówó tẹ dà púpọ̀ nínú àwọn tó dẹ̀ sọ pé àwọn dáwó yìí o àwọn ò dáwó mọ́ àwọn dáwó fún lágbájá àwọn dáwó fún tàmẹ̀dù wọn ò dáwó lórí burúkú ni most of them wọn ò dáwó onírọ́ ni wọn after 5 years ago ṣé wọn ò ṣe gbogbo ìgbà yẹn ṣe bí tó ẹgbẹ́ tí ìṣẹ́pẹ́ tún Dúpẹ́ olórí burúkú ọmọ àlè yẹn á ní kí ìṣẹ́pẹ́ bí wọ́n rán wá pé kọ́ dà láàrin irú ṣé wọn ò ti fowó ṣe nǹkan tó yẹ kó ṣe ni wọn àti nígbàlẹ̀ Yorùbá wa ni gbogbo nǹkan tó fowó ṣe wà mẹ́nà nípa security tí ò ṣe ká máa sọ síta olórí burúkú ni wọ́n fẹ́ mọ̀ ọ̀dí abájọ ni wọ́n fẹ́ mọ̀ ọ̀dí abájọ ni àìmọ̀dí abájọ ló bí wọn nínú ló fọ́ wọn lórí wọ́n fẹ́ mọ̀ ọ̀dí abájọ ni mo ní ẹ ò lè rí di abájọ ò láéláé ẹ lè rí di abájọ ọmọ àlè ní ẹ kó sì sọhùn wọ́n ń gbẹdì ẹyin lọ́wọ́ ọkú ẹni wọn ò jẹ́ kẹ́ ra kìtàn kẹ́ lọ́jẹ̀ ṣe lọ bá ti Dúpẹ́ Onítìrì ẹ dẹ̀ máa bá àwọn pípọ̀ ìjẹ́ dẹ̀ máa àtáàkì wọn orí yìí burú ni ẹ wo ọmọdé bùrọ̀kọ̀ bojú ẹ̀yìn òòjọ́ kọ́ lolúwere ọmọdé bùrọ̀kọ̀ bojú ẹ̀yìn òòjọ́ kọ́ lolúwere pa ni orí yìí ti burú mọ́ tilẹ̀ lò lẹ́dá agbẹ́dì ẹ̀yìn lọ́wọ́ ọkùn wọn ní ẹni wọ̀n jẹ́ kẹ́ ra kìtàn lọ́jẹ̀ ẹ tọ́lọ́run ò bàjẹ́ làwọn bàbá tẹ̀ ń bàjẹ́ yìí ẹ dákun ò lè bàjẹ́ ẹ tọ́lọ́run ò bàjẹ́ lọ́rọ̀ wọn ẹ dákun ò lè bàjẹ́ kí ló dé ẹ mọ iye sí Nàìjíríà owó tẹ̀ ń sọ yìí ẹjọ́ tó lọ èlò lówó tẹ̀ ń sọ yìí kan pàápàá owó tẹ̀ ń sọ yìí tó jẹ́ pé kò tí ì tó Nàìjíríà gọọmenti àwọn politician yìí kò tí ì tó wọ́n gbé girlfriend lọ sí club bẹ́ẹ̀ ni tábà pàápọ̀ ẹ mọ táwọn politician yìí lọ ní club ni èlò ni gbogbo owó tẹ̀ ń dá pátápátá ẹjẹ́ pàápọ̀ àwọn politician yìí wọ́n fi gbé girlfriend sí hòtẹ́ẹ̀lì fọ́sẹ̀ kan tó máa fi sanwó hòtẹ́ẹ̀lì tó máa fi ṣe fàájì èlò lówó tẹ dá gan pàápàá owó tó ní iye àbùkù kan tẹ̀dẹ̀ ń pariwo wọn kó wa jẹ o àti dáwó ànídáwó mọ ẹ kó sì sanwó ẹ má dá mọ tẹ́bàá dá mọ́ ńkọ́ ṣọ́sẹ̀ pé àwọn bàbá tó wà bẹ́ẹ̀ àwọn tó wà ní front line ṣọ́sẹ̀ pé bí ó pa wọ́n ni ebi ò pa wọ́n ìyà ò jẹ wọ́n bẹ́ẹ̀ ni ebi ò pa wọ́n ìyà ò jẹ wọ́n ó ń torí àjà yíjà ọjà ní kí ló ṣe lẹ́ńkùlé òun ṣe gbádùn ṣá kọ́ńtì la fẹ́ gbà náà kọ́ńtì la fẹ́ gbà kì í ṣe stéètì Dúpẹ́ Onítìrì tó wá dá wà láàrin irú ni ṣé Nàìjíríà gọọmenti wá jẹ́rọ rírọ̀ ní ẹ̀mọ́ pé wèrè ni wọ́n ni ó lọ nǹkan tó yẹ kó lò nígbà yẹn gbogbo nǹkan gbà yẹn gbogbo ẹ lò lówó tẹ dágun tẹ ń pariwo tá a máa gbélé yìí ọ̀dáwó ẹ kó ní burúkú sọ̀hún ṣé ẹ lè bá Dúpẹ́ Onítìrì sọ̀rọ̀ ni ẹ ti rójú olóró sí ẹ ti rójú fọ́n wọn náà ojú olè sí ó gba gbogbo yín pátápátá ẹ rí nǹkan kan sọ àlọ́ rámi láàrin ẹnìkan kì í ràwọ̀ ẹ hàn bí alájà kan ní máa pọ̀ yìí tẹ̀ ń sọ̀rọ̀ yìí dá kẹbẹ̀rẹ̀ owó yín lọ́wọ́ ẹ̀ a mọ̀ pé kò yìí sí iṣẹ́ owó yìí sí láti ṣe náà ẹ̀dẹ̀ ń pariwo dáwọ́ owó orí burúkú ò lẹ̀ dá owó oṣù ò lẹ̀ dá owó tó ní iye àbùkù kan Nàìjíríà gọọmenti ló fi ti yín Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ Nàìjíríà gọọmenti tó ti fi kankan yín tó ti fi orí gbogbo yín tó ti fi yáwó káàkiri ẹ mọ iye gbèsè tẹ́ jẹ ní Nàìjíríà báyìí kí Tinubu tó kúrò fọ́tò lọ ọdún méjì ẹ̀yìn tó fọ́tò lò tí kò ní lò kì í ṣe tó kì í ṣe tànù tó dáwọn máa gbalẹ̀ wa ó ní ìdí àmọ́ ni bẹ́ẹ̀ ni ta ló ní ìdí ohun àwọn ọmọ àlè burúkú kó tó kúrò ó tún ṣe máa yáwó ó tún máa fi yá yín lówó ẹ rí Nàìjíríà gọọmenti kẹ lọ bá wọn sọ ẹ mọ iye tí Nàìjíríà èlò lọ́wọ́ tẹ́ dágun apá ẹ mọ iye tí Nàìjíríà gọọmenti fi èèyàn kankan nínú yín ẹ mọ iye gbèsè tẹ́ ti jẹ ni tó ti forí yín yá tó ti forí yín yá tẹ́lẹ̀ ń pariwo òṣì ní dáwọ́ mọ́ àwọn tẹ́ dáwọ́ fún owó àti 4 years ago ẹ yá wèrè ni ẹ ṣe ṣí èrè mọ́ tilẹ̀ ni kí ló dé tẹ́lẹ̀ ń pariwo tẹ́lẹ̀ ń pàwọn ẹni ẹlẹ́ni ẹni bá ti ibi sólóore ibi òní tán nílé onítọ̀hún kí ló dé ẹjẹ́ agbọ́ràn náà
country la fẹ́ gbà kì í ṣe state kì í ṣe local government kì í ṣe garage àwọn MC Olúọmọ kì í ṣe garage MC Olúọmọ la fẹ́ gbà náà country la fẹ́ gbà ṣé wá easy náà mọ̀ pé wèrè ní gbogbo àwọn Nigerian government wọn ní fẹ́ kúrò ńbẹ̀ ṣé wọn ò lówó láti fi ṣe nǹkan tó yẹ kó ṣe ń gbà yẹn wọ́n lò náà wọ́n lò ẹ̀dẹ̀ ń pariwo òṣì ṣe lọ bá dúpọ̀ oníṣìírí pẹ̀lú owó yìí tó gbà yà wèrè ni àwọn tẹ̀yà àtàkì ọ̀rọ̀ ń pèsè lẹ́yìn àtàkì o àwọn tó ń fẹ́ gbà yín kalẹ̀ nínú oko ẹrú àwọn tó ń jàjà yín àwọn aláàánú mẹ̀kúnnù àwọn tó fẹ́ yọ yín kúrò nínú oko ẹrú amúnisìn àwọn tó fẹ́ gbà yín sílẹ̀ ẹ̀dẹ̀ àtàkì wọn gbádùn o ẹ̀yin ọmọ Yorùbá mi gbádùn o bẹ́ẹ̀ ni ẹ̀yẹ wọn ni yóò ṣe kúṣẹ̀ olówó ni wọn ọlọ́rọ̀ ni wọn ọlọ́lá ni wọn bọ̀rọ̀ kìíní ni wọn torí títí lọ́ṣẹ̀ lé wọn sẹ́yìn odi wọ́n lé wọn sẹ́yìn odi kò sí èyí tó kówó tó sọ pé òun kówó fún kọ̀ọ̀kan nínú àwọn tó lead àwọn tó wà ní front line àwọn ọ̀gá tèmi méjì lèmi ń sọ o èmi ò máa tẹ kówó fún kò sí èyí tó kówó fún ọ lọ́wọ́ báyìí even ẹlòmíì àtúnfi owó rán àtúnfowó rán ẹlòmíì pé ẹ bá kó fún wọn o wọn tún ní kó jíṣẹ́ sọ́dọ̀ wọn kò sí èyí tó kówó tó máa ṣe pé òun fún àwọn pípù yìí àwọn méjèèjì àwọn President Akíntóyè àti Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá kò sí èyí tó máa ṣe pé òun kówó fún wọn nínú owó olórí pípù tẹ̀ ń pariwo yìí kò sí èyí tó máa ṣe pé òun kówó fún wọn lọ́wọ́ báyìí ní ìsìn pé ọwọ́ àná jẹ gbogbo tẹ̀sẹ̀ pé ìdáṣẹ́ dáwó sí wọn lọ́wọ́ ni ṣọ́wọ́n wọn lè dáwó sí ni torí títí lọ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tó ṣe lé wọn kó ní Nàìjíríà tó dé ìrò ẹ̀yìn odi bàbá àgbàlagbà President Akíntóyè bàbá tẹ́ kó máa gbádùn bàbá 90 years kó máa gbádùn kẹ́ ẹ kọ́ máa fi orí ewúrẹ́ ń forí ewúrẹ́ jiyàn ń fi tàn àgùntàn orí ewúrẹ́ ni orí àgùntàn ó forí ọká jiyàn àbí ó forí ewúrẹ́ jiyàn bàbá tó yẹ kó máa forí ewúrẹ́ jiyàn tó yẹ kó máa fi ìtàn àgùntàn rókà fún wọn tó yẹ kó máa mú ẹmu tàbí ògùrọ̀ láàárọ̀ kùtùkùtù kó máa fi yẹn ṣe sátà kọ́kọ́ pògì fún wọn ògì bàbá pẹ̀lú jógì àti mọ́ínmọ́ín tàbá kàrà kọ́ni àkàrẹ́ lẹ́kọ̀ọ́ kó yẹ kó máa dín fún ọlọ́run kọ́kọ́ bàbá balẹ̀ láì jẹ́ pé bàbá wa dìde ó sọ pé no àwọn gbọ́dọ̀ gba ìran Yorùbá kúrò nínú oko ẹrú bó ṣe ń fi ìyà jẹ ìran Yorùbá yìí àwọn ò nífẹ̀ẹ́ sí àwọn gbọ́dọ̀ gba ìran Yorùbá kúrò nínú oko ẹrú ẹ̀yin ọmọ àlè kan tún wá appreciate wọn tún sọ̀sọ́kúsọ tún sọ̀rọ̀ òṣì owó tó ní àbùkù kọ̀ọ̀kan kó sì sọ̀hún kó ń fáwọn bàbá yìí náà ṣe yá wèrè ni kí ló dé ẹni àpọ́nlé làwọn bàbá yìí wọ́n ń ṣe ní àbùkù wọ́n ń ṣe ń tẹ̀lé rí fín o wọn tó ní títí yín wọn ò lè dúró lé ṣé ni ó dàbí pé ń gbà mí gan àwọn Nàìjíríà gọọmẹ̀ntì tó fìyà jẹ ìyẹn ló fìtì ní Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ Nàìjíríà gọọmẹ̀ntì tó fìyà jẹ ìyẹn ló fìtì ń gbà mí o ó dún yòó nǹkan kí ń gbà ní o ó dún yòó ṣe kí ń gbà ní èwo ni tó bá yẹ pé gbogbo ẹnàjì tó lórí búkọ ara yìí tẹ́ fi ń pariwo pé ẹgbẹ́ jẹ ọkọ̀ jẹ tó bá yẹ pé gbogbo yẹn lẹ fi ń bọ̀ bàjẹ́ àwọn Nàìjíríà gọọmẹ̀ntì ni bóyá wọn ò bá ti bẹ̀rù yín wọn ò bá mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ kàn lẹ́nu ni ẹ̀ fi ń sọ̀rọ̀ ẹ máa àtàkì àwọn tí ò yẹ kẹ́ àtàkì kí ló dé ìka níyìn o mórè kalẹ̀ yín èèyàn o ìka níyìn o ìrọ̀lẹ́lẹ̀ pàwọ́ràn yín wá ni torí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ̀kùsọ̀ yìí mí inú kò dáwó ẹ kò fẹ́ fi distraction lẹ jẹ́ ẹ fẹ́ fi discourage àwọn èèyàn ni ẹ fẹ́ fi discourage ẹ mọ̀ ipa tí fẹ́ gbalẹ̀ wa díẹ̀ báyìí ṣé kí ní báyìí ló kù ẹ mọ̀ ipa tí fẹ́ gbalẹ̀ wa torí mẹ́gàrà ni wá ń bọ̀ bẹ́ẹ̀ kú mẹ́gàrà ni wá ń bọ̀ kò sí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lè ṣe a máa gbalẹ̀ wa torí orílẹ̀-èdè wa ni orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè bẹ́ẹ̀ ni wọ́n da lórúkọ mọ́ ṣàpà ní Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè èdè kan àṣà kan ìṣe kan orílẹ̀-èdè ni Yorùbá bẹ́ẹ̀ ni a máa gba ilẹ̀ wa bẹ́ẹ̀ ni bàbá Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ a máa gba ilẹ̀ wa gbogbo èyí tẹ̀ ṣe yẹn story ni àti ṣàlọ́ alọ́gbò yín ọgbà àti kẹrùn jẹ náà kúkú ni bẹ́ẹ̀ ni ẹni ẹ̀ ń ṣe coastal road Calabar expressway àbíbo ni ọ̀nà Calabar tẹ̀sán ẹgbẹ́ ń ṣe ọ̀nà ẹ̀yìn odi lẹ́ ń ṣe ròdù lẹ́kẹ̀ ṣe ọ̀nà Ìbàdàn ṣe ọ̀nà Abẹ́òkúta ṣe ọ̀nà Èkó ṣe ojú ọ̀nà tó máa wúlò fáwọn ọmọ àwọn citizen ṣe pé kọ́ ṣe ẹ lọ ń ṣe ẹ̀yìn odi ìlú ọ̀nà ẹ̀yìn odi àti ṣàlọ́ ọlọ́tàdé òmọ́gbọ́n káfẹ́ ẹran sẹ́nu káwọ́ àti ṣàlọ́ ológbò ọgbọ́n àti kẹran jẹ yín náà ni ọ̀nà ẹ̀yìn odi ìlú tó yẹ pé ẹ máa lè máa fi gbé mineral resources wa jáde tẹ máa fi gbé oògùn olóró wọlé àbí bẹ́ẹ̀ kọ́ ṣé nítorí ẹ̀ lẹ ṣe ṣe oyè gbogbo wa ẹ sọ pé ṣe nínú 700 kilometre ẹni ẹ ṣe 30 kilometre àwọn tó lọ ti lọ wọ́n sọ pé wàláì táwọn bá ẹ ṣàdírè táwọn bábá yín fi kún làwọn máa sọ pé ṣe 10 kilometre ẹ ṣe nǹkan kan ẹ fi kówó jẹ náà ni abandon project náà ló máa padà dì á ti mọ̀ yín àmọ̀ṣe yín ìṣe yín ni á ti mọ̀ yín tẹ́lẹ̀ náà kò sí ohun tẹ́ dáwọ́lé lórí tẹ́ ń parí ẹ̀ aláṣetì ni yín
ẹ tún wá lẹ̀ jẹ́ a máa lọ àfẹ́ Nàìjíríà mọ̀ àfẹ́ Nàìjíríà mọ̀ ìyá ń jà wọn ọ̀ràn mi ẹ jẹ́ a máa lọ ẹ jẹ́ a máa lọ tún Smart League Dayo 2 ẹ káàbọ̀ ṣe dáadáa lédè ẹ ṣe gan ẹ jẹ́ a máa lọ yes Bọ́lá Dalẹ̀ you are great ẹ ṣe gan thank you ẹ jẹ́ a máa lọ ṣe rí àwọn bàbá yìí tí wọn bá dá sí kò sẹ́ni tó fẹ́ mú wọn tí wọn bá dá sí pé kí ìran Yorùbá kúkú nínú oko ẹrú kò sẹ́ni tó fẹ́ mú wọn torí ṣe bẹ́ẹ̀ náà wọn olówó ní Nàìjíríà ẹ náà wọn bọ̀rọ̀ kìíní tá a gbọ́dọ̀ máa dárúkọ wọn ẹ náà wọn ọba ní Nàìjíríà ẹ ní ìjòyè ní Nàìjíríà ẹ ní àwọn ẹ náà wọn èèyàn ńláńlá ní Nàìjíríà tí wọn ò dá sí yìí tó ń wò yìí bí yà ṣe ń jẹ yìí kí Fúlàní kó wọ ilẹ̀ Yorùbá lọ́la Ọlọ́run ò ní jẹ́ ọkàn pa àwọn èèyàn ẹni tó kú ló gbé wọn ò ràn yín wọn ò di ókè báyìí ní ìsìn o wọn mọ̀ pé ó yẹ káwọn gbogbo ọ̀nà ló yẹ káwọn fi defend ẹ̀ káwọn fi protect àwọn ọmọ Yorùbá o káwọn Fúlàní má wá síbẹ̀ o wọn ò ṣe nǹkan kan báyìí o káwọn Fúlàní bá dé báyìí nísìnyí sọ́ọ̀rì ló máa jẹ sọ́ọ̀rì ló máa jẹ ó dàbí pé àwọn tó fìtì yín nìyẹn àwọn bàbá tó tún wá dúró tán wípé ìran mi ò gbọdọ̀ jẹ̀yà ìran mi ò gbọdọ̀ jẹ̀yà ohun tó bá gbà la máa fún ìran mi gbọdọ̀ kó nínú oko ẹrú ṣébi ló ń pa àwọn bàbá yìí ni ebi ò pa wọn ìyà ò jẹ wọn olówó ní Chief Sunday olówó bílíọ̀nìà ní Chief Sunday Adéníyì Adéyẹmọ Ògbówó Òṣèwọ bàbá dami ẹkùn ọkọ Fúlàní ẹkùn ọkọ Nigeria government ẹkùn ọkọ Buhari náà gbọnàgbọn Buhari Ọlọ́run gbùngbùn bí ọ̀pá rèkì Buhari bàbá màálù olówó ọlọ́rọ̀ ọlọ́lá ní ìbọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀ ní tó fi gbogbo nǹkan ẹ̀ sílẹ̀ tó ń dé sẹ́yìn odi ẹ̀dẹ̀ tó wọ́n àtàkì bàbá yìí ẹlẹ́dẹ̀ àfìyà jẹ yín obìnrin tẹ́yà àtàkì ẹ̀ o ẹlẹ́dẹ̀ àfìyà jẹ yín bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ Professor Banji Akintoye àfìyà jẹ obìnrin tẹ́yà àtàkì bàbá yìí bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ wọn àfìyà jẹ ọlọ́run adẹ̀ tó fìyà jẹ yín pẹ̀lú ẹ̀ torí kà níyín oko dùn rò lálágbẹ̀dẹ yín rọkọ́tà ó ṣe é ṣe lẹ̀ gbé bàbá yín ẹ̀ ní bàbá ni ẹlẹ́ gbé bàbá yín náà wá káwọn bàbá ṣáwọn bàbá yóò sí mẹ́ni èyí tó bá ṣe ní bàbá tó tù mí ti dry mo ní ìdí omi èyí tó bá ṣe ní bàbá láyé èyí tó bàbá ẹ̀ ti kú ó yẹ kí ẹ máa ṣépè fáwọn bàbá yín lọ́nà ọ̀run ni wípé kí ló táwọn bàbá yín tó ṣe fi sílẹ̀ nínú ìyà tó ṣe gbà yín sílẹ̀ nínú ìyà èyí tí ò tẹ yín èyí tí bàbá ẹ̀ ti kú ó yẹ kí ẹ máa ṣépè fáwọn bàbá yín lọ́nà ọ̀run ni èyí tó bá dẹ̀ ṣe ní bàbá láyé ó yẹ kí ẹ máa lọ wá àwọn bàbá yín ní pé ṣé bí èèyàn ni bàbá Akíntóyè Professor Banji Akíntóyè èèyàn ní Chief Sunday Adéníyì Adéyẹmọ Ògbówó Òṣà wọ́n fẹ́ gbà wá sílẹ̀ kí làwọn bàbá yín ṣe orí yín ti burú ọmọ àlè ní gbogbo yín ọmọ àlè ní gbogbo yín gbogbo ẹ tó bá ti fi bí sólóore ibi òní tán nílé onítọ̀hún títí ayérayé ibi òní tán nílé gbogbo ẹ tẹ bá àtàkì wọn ẹdẹ mọ̀ pé kí ní gbogbo nǹkan tẹ fẹ́ àtàkì wọn yìí ẹ mọ̀ pé kò sí lọ́wọ́ wọn ẹ mọ̀ pé àwọn ọwọ́ wọn kọ́ ló wà ẹkàn mọ̀ọ́mọ̀ ni ẹkàn fẹ́ máa bà wọn lórúkọ jẹ́ ni Ọlọ́run dẹ̀ máa bà tìlétọ̀ náà yín jẹ́ ni Ọlọ́run dẹ̀ máa borúkọ títí náà jẹ́ ni ṣé wá rí o ẹ tọ́lọ́run bá bàjẹ́ ẹ̀dá kan ò lè bàjẹ́ ni o ẹni táyé ń fẹ́ ni wọ́n bẹ́ẹ̀ ni ayé dẹ̀ máa ẹ wo throat mi ó dàbọ̀ ọfún mi ti dry ayé dẹ̀ máa fẹ́ títí wọn ni torí pé kà ní ìka èèyàn ní ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o oníyan ẹ ṣé ọlọ́ka ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé kọ́ ìbínú kò sí ọmọ tó máa gbóbi fún mi bíbá throat mi ti dry ẹ ṣé mo dúpẹ́ thank you so much ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o èyí tí mo wí mi ní tẹnu gbóbi ọ̀rọ̀ ẹni bá sọ pé mi ò ní dé òun ni mi ì ní dé bá lágbára Ọlọ́run mo tún máa dé ni lágbára Ọlọ́run gbogbo ẹni tọ́rọ̀ mi bá pẹtẹpẹtẹ lọ́rọ̀ tí mo sọ ẹni tó bá ibi tó bá ti bà yẹn lọ tún bẹ́ẹ̀ ṣe ẹ jáwọ́ kò nínú ìbàjẹ́ ẹ yé ṣèbàjẹ́ mọ́ ẹ yé máa fẹnu bàyàn jẹ ìkà ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ẹ mọ̀ yín ẹ̀yin tí mo sọ ẹ wà lórí láìlì báyìí gan apá díẹ̀ nínú yín wà lórí péjì báyìí nísìn ìkà ní ẹ yé bá àwọn ẹni ẹlẹ́ni jẹ́ mọ́ ẹ tọ́lọ́hun ò bàjẹ́ ni wọ́n kí ló dé àwọn tó fẹ́ gbà yín kúrò nínú ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ́ ń gbóògùn tí ẹ̀rù yín tó bá ọmọ Yorùbá ẹ̀rù yín tó bá ìkànnì Nigeria government gan ló fì tí Ọlọ́run gbà mí téèyàn bá wò ìyà tó ní ilẹ̀ lóye kọ́ máa fi jẹ ojú èèyàn kan kí n gbà ni ẹ jẹ́ lọ jáwọ́ kò nínú kà ẹ jẹ́ lọ jáwọ́ kò nínú ìsọkúsọ ẹ lọ jáwọ́ kò nínú ọ̀tẹ̀ ẹ lọ jáwọ́ kò nínú àbòsí kò lè gbé yín débì kan o kò parun ló máa gbé yín dé ẹ ṣé mo dúpẹ́ ìyá mi. She
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.